Adejoke ewì lèmi ń jẹ́. Adéọlá Samuel ló ń sọjọ́ òbí. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan lágbára Ọlọ́run ọ̀gá òkè. Ajoke Akewi lèmi ń jẹ́ o. Ọlọ́jọ́ ìbí máa gbọ́ dídùn ẹnu mi. Orí ajẹ́ kò gbó bólúgbó ti gbó. Orí ajẹ́ kò pẹ́ bólúpẹ́ ti pẹ́. Orí ajẹ́ kò dàgbà kò fọwọ́ pé wú kò foríkì jóbi. Adéọlá Samuel mo lórí rẹ ò ní burú. Ìṣẹ̀dá rẹ ò máa ní padà lẹ́yìn rẹ. Omoakako ó yá wa máa gbóhùn sókè. Ayọ̀mídé Omoakako Akewi lèmi ń jẹ́. Mo ti dé ìlú Òṣòròǹgìrò, mo gbẹ́sà òkété mo bá gologésà níbẹ̀. Oyin mọ tiẹ̀ nínú afárá oyin, èrè mọ tiẹ̀ lápá. Adéọlá Samuel ó mọ tiẹ̀ láàrin àwọn ọmọ ológo. Lágbára Ọlọ́run ọba ò ní fèyí sàṣemọ dákun sàmí kó gbé tó àdúrà mi. Apataewi ó dákun bọ́ síbí jákàjọ fẹ́ wì yànnà náà rọ̀. Àpáta dé o. Àpáta kọ́rẹ̀ ewì dé kánkánná tó kó orí ewì mi gbígbára tuntun yọ. Ọmọ Ayétòrò Èkìtì ṣó lèmi fẹ́ wá máa kí. Adéọlá Abíọ́dún Samuel máa gbọ́ dídùn ẹnu mi ò ní lọ́dún rẹ. Ṣó o mọ̀ wípé ọ̀kan pàtàkì ni wọ́n ń ṣe nínú ewì náà? Èmi mo rí kílé bàbá tó bí ọlọ́mọ ó yá já lọ. Ìwọ lọmọ ọmọdé mojó sọlọ. Ìrẹ́ orí ìta ègìrì òkè. Ọmọ má bẹ̀rẹ̀ kúyán kúdò gbèrìdì ọ̀nà mọ̀mọ̀. Ọmọ má bẹ̀rẹ̀ kúyán kéré ọ̀nà mọ̀ èyí àjẹ. Oró ríro kọ́ ẹ̀sìn dálẹ̀ lé bàbá tó bí ọlọ́mọ ni. Ó sọdún èyí wàá ṣèmí yìí sí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ ọba mi Èdùmàrè. Àyúnlọ àyúbọ̀ lọ́wọ́ ń yẹnu. Bó bá ti lọ re ló máa bọ̀ re. Ò ní bá wọn tẹjú ilẹ̀ mọ́lẹ̀.